Actually, it's not an easy thing to be a movie producer. It's not easy at all. A lot of challenges. Like that my movie Woro-Si-Woro, I have to barb my hair. That's one of the challenges. Actually, location hair break. I have to shoot the movie twice. Paid all my crew twice. But I still thank God I can make it up, to round it up to become a movie. All just to satisfy my viewers. It's not easy at all. A lot of challenges la man face ní location bí ká lọ gbalé, ká fẹ́ lọ lólé, ká fẹ́ lò kó má jẹ́ ká wọlé after paying them. Or àwọn tó sọ pé ká lólé wọn gan for free. We won't meet them ọjọ́ tá a bá fẹ́ lọ shoot and owó dem range. So but I thank God I'm able to meet up with every damn thing. Òun náà ló jẹ́ kó lead sí launching tá à ń ṣe lónìí. Alhaja Scilat. Actually, I spent a lot on that movie. I spent a lot of that movie. Tó bá jáde yín náà máa rá àwọn àgbààgbà òṣèré tí mo pè síbẹ̀ bí Alhaji Ọ̀gá Bello ṣánwá kéré ni President Kuti wọ́n ń ṣeré ó yẹ kẹ́ ẹ mọ̀ bàbá hot lọ́wọ́lọ́wọ́ wọn ò dẹ́ ń gbowó kékeré. So but I thank God I'm able to meet up every damn thing. And mo dẹ̀ wá ń fi dá yín lójú pé these are the tips of the iceberg. Next movie mi tó ń bọ̀ Ìyàwó Òṣùpá àti Ìjà Olóṣó ó máa le gan nítorí pé kí ni mo bọ̀ ní ti jàkadì ewúrẹ́ mi tó mú di mẹ́yìn ó lọ gbàgbára wá ni. I still remain your lovely girl Olasunbo Lateefah Adébáyọ̀ SB aka Sisi Olóṣó, and my movie Woro-Si-Woro will be out next month December on Yoruba Hood. Watch out. I know you surely love it. And don't forget to stay tuned to GboahTv. You're watching GboahTv. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Aisha, so right, so right. I'm a better right, so right. I'm a better right, so right. Aisha, gbogbo bá tún sùn, àkùngàrà gbọ́dọ̀ ọ̀rọ̀ òkú. Àmọ̀kẹ́, àgọ́ mi ní, orí àṣàbí, Aisha tún ní èrò, gbogbo láyọ̀ ní àṣàbí ayaba. Ọmọ tayọ káàdé ní àṣàbí olóòrùn. Bonsai, ọlọ́wọ́ bá ti ṣe é. Ẹ̀sìn ọlọ́sọ̀pọ̀ òkè ẹ̀kọ́ oríire káwọn fèrè sára. Tọ́yọ̀, òmọ́tò, kí ló fà á? Kí ló tó gbé lọ? Kí ló pa tó lọ́wọ́ rẹ̀? Tóra ayọ̀ mi, tóra ayọ̀ mi. Ẹ̀sìn nílé tóra ayọ̀ mi. Ẹ bá mi káwọ́ tóra ayọ̀ mi. Ẹgbẹ́ mi káwọ́ tóra ayọ̀ mi. Ẹni sọ́lá àgbà ọmọdé. Ẹni sọ́lá àgbà.